Àjànàkú àwọn ni wọ́n ń ṣọjọ́ bí lónìí orí jẹ́ gbọ́ bí olúgbó ti ń gbọ́ àkànàmàgbọ́ ẹ̀ mọ́dún jẹ gbogbo ẹni bá ní ẹ má bọ̀ lẹ òní délé bá ẹ ti dígí wèrè pé ẹ ò níbì kan gbá mú orí rere ti rèrè orí rere ti yín lọ́jọ́ gbogbo èjìlá òyìn làkì ẹ ti ṣọdún èyí náà àṣeyíṣẹ́ mi lọ́lá elédùà. ọmọ Kẹ́hìndé aya Sàlámì aya wọn níjẹ̀bú ìmùlẹ̀ Táyélólú aya Àjàkáyé tó fẹ́ wọn lẹ́kìtì ẹ̀yìn òjìrẹ́ ọba wọn ò abinú mímọ́ bí ojú ọ̀run aṣọre másìrègùn bí ẹ ti ń ṣe náà ni ẹ mọ́ ṣe lọ ọjọ́ ní tí yín o bẹ́ẹ̀ la ò ní ṣìṣe ẹ ti ṣọdún èyí náà kò ní jáṣe mọ́ lọ́lá elédùà èjìrẹ́ òyìn náà kí o ọmọ